Kabiyesi e se baba adupe pamọ yin lori wa adupe adupe wi pe enu wa la corona virus e mu wa la se olorun adupe baba eni wa ko pe din baba adupe ni owo yin adupe adade ala na ba se lori omo wa adupe baba adupe gbogbo ona bayi la fin dupe ni owo yin olorun adupe enu wa ba je kidida hanko to lati ni bene mo re ni abo yin pa mo yin lori wa adupe Ami Jesu. Ami. Ami Jesu. Ami Jesu. Ami Jesu. Ami Jesu. Ami. Ami. Kabiyesi. Bẹ́ẹ̀ni o, bàbá. Ami Jesu. Ami Jesu. Ami Jesu Kristi. Ẹ ṣe bàbá. Ẹ ṣe Ọlọ́run. Alleluia. Hallelujah. Ami. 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 Ami ni oruko Jesu. Baba ti odupe ni orun. Ki a bo oruko mimo re, ki joba re de, ife ti re ni ka se ni aye, bi won tin se ni orun. Fun ani onjojo wa loni, dare ese waju wa, ti ati dare ese wa. Ma fa wa sinu idanwo. Ba na bilisi, tori ijoba ni tire, agbara ni tire. Ogo ni tire lai lai ami ogo ni fun baba ati fun omo ati fun emi mi mo ogo ni fun baba si fun omo ati fun emi mi mo yo ti wa lati ti ko se o nbe ni si be ni o si mari ni gba gbogbo aye aini pekun ami mimo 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 ami Jesu ami
nitori pa wi pe se baba se baba ore ofe re ni ogo alasoko lo haleluya ada ojo na lati wa korajo po lati sere ni waju re o je ko nburuku ko ye ojo na enu gbogbo lo pelu iro se baba ori foruko haleluya ami Jesu wa se gbogbo ton a n tesi waju o ba ti si waju eni ti keyin si waju wa ami Jesu keyin wa oluwa amen ka dele layo amen ka bale layo amen ja se n dupe odun yi oluwa iwoye amodun popa popo igbe lo ami Jesu Kristi ka omo re n toro ni waju re baba rere oluwa wa da wa lo ami Jesu Kristi ayo to fu amaje odi baje ami Jesu won kole ku fu iwe igbe lu Ben, on veut vous chercher. Oluwa, on veut vous porter. Pakpesi, on veut vous ayatier. Oluwa, pakpesi. On veut vous dégala. Pakpesi, Oluwa. Bon, on est imagé mure. Ben, amu le riche. Ami Jesu. Abare le tin duni nunu wadua nini. Ami Jesu Christ. Oluwa, watomu ashodu jeka shobodula. Ami Jesu. Oni kukuko majeko kwa. Ami Jesu. Aluka ukoma joya wali. Ami Jesu. Ami yami balare to shesi walara babajeko ba akale. Ami Jesu. Opoyeko wani ninu ebi arat. Rewo osini ayo majo dibaje ami Jesu Kristi je ka peju se ami Jesu ti ijo re je ki jo ko ma dagba si ami Jesu ogo re wa ko ti wa ma joba ami Jesu wa lase oro ami bo ale wi le se ami bo eni to ni wa ami bo eni to se yi ami Jesu Kristi Oluwa wa ami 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 ni oruko Jesu Kristi haleluya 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 Alléluia. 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 Oh yeah, oui, on s'est laissé. On va arriver à ça.